Mo kí wa a káàbọ̀ sí orí ètò ọgbọ́n àgbà ní ìkànnì ọgbọ́n àgbà. Mo kí wa o, àkójọ mẹ́ta, àkóbó ojú ọjọ́ ṣe rí o. Ẹ̀rí kó tó jọ mẹ́ta kan òjòjò ló ṣògùn tára ògùn ò le, àmọ́ àti dúpẹ́ o, mo ti múlẹ̀ rodò, mo ti fi ṣọmọ ẹja lóore kọ́ máa béèyàn jà. Èmi ni o, òòṣà ńlá yín tó ń gbélé tó ń fọhùn ẹlẹ́rìn, Òmìnira ní Olúdáre Àrẹ̀mú, like father like son, ọmọ bàbá tó ń jẹ́ eégún létí ń lo ẹlẹ́rẹ́ àdùbí. Bẹ́ẹ̀ ni mo dé padà sórí ètò àwọn bàbá wa ní o. Àwọn bàbá wa ní nínú odù fáwọn kan wọ́n ní arúmọdàgbà ìwọ́nrán ní ìjòkùn. Ìjòkùn ni wọ́n rán, ó ní nǹkan tó dífá fún ẹ̀ǹtẹ́ tílẹ̀, wọn ò ní sọ fún yín báyìí. Ẹ já padà sórí ètò wa. Ẹ ti mú ètò yìí, ẹ mọ̀ lánàá tó dé òní, wọn ò ní wí nǹkan tí ò yẹ ń wí, ẹ mọ̀ ọ̀sà bí mo ṣe ní ẹ̀sà ni. Ẹ wo àṣejẹ kan mo mú wá fún yín lórí ètò ọgbọ́n àgbà tẹ̀ní. Mo tún ti lọ ná àkáǹtì àwọn bàbá wa nínú bíbélì wọn, mo tún ti mú nǹkan kan wá. Ẹni ìṣe àwò àṣejẹ ni o, àṣejẹ àṣírí bíbò. Báṣírí ẹ̀dá bá ti ń bò àbùṣebùṣe, àbí ẹ bá ń wá ewé ṣàwérè pèpè, ẹjọ́ sán díẹ̀, ẹ wá wá ata àjọsìn 16, ẹ wá ẹ lọ̀. Bẹ́ẹ̀ bá ti rọ́ta àjọsìn tí mò ń sọ ìtẹ́ ẹ ti lọ̀ tán, ẹ lọ rẹran màálù. Ìwọ̀nba ní òun ò ní gbogbo màálù o, ẹ rẹran màálù wọ̀nba, ẹ gé sọ́nà méje, ọ̀nà méje 7, ẹ gé sọ́nà 7. Nígbà ẹ bá ti gé sọ́nà 7, ẹ wá apẹ. Bẹ́ẹ̀ ni ẹ wá apẹ tẹ́ ẹ ti sè é, ẹ kó ẹran yìí sí i, ata àjọsìn yìí ẹ kó sí i, ẹ wá ẹ lọ̀, yóò kúnná, ẹ lọ̀ papọ̀ ní ewé ṣàwérè pèpè àtàtà àjọsìn, ẹ lọ̀ papọ̀. Bẹ́ẹ̀ bá ti lọ̀ papọ̀, ẹran màálù yìí lẹ́ẹ̀ fi ṣàṣejẹ. Ẹ gé sọ́nà méje èèyàn ẹran màálù yìí. Tẹ́ ẹ bá ti wá gé sọ́nà méje yìí tán, ẹ gbé kaná. Ẹ wá bá ń wọ́ gẹ̀dọ̀ ọ̀mìnì náà, ẹ bá ń wá tì lẹ́gbẹ̀ẹ́ kan o. Tẹ́ ẹ bá ti wá sè é, ẹ mọ ìyẹ̀wò tó bá ti kù díẹ̀ kó jiná. Tẹ́ ẹ rí pé ó ń jiná bọ̀, ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì méjì péré ni o. Ẹ wà á sí, ẹ bolé lórí, ẹ tún dé padà. Láàárín ìṣẹ́jú àáyá, ẹ ṣí padà, ẹ sọ̀kalẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí í jẹ. Bẹ́ẹ̀ bá ti ń jẹ, mọ́ fọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì yẹn mọ́ fi kọ́ta rẹ̀ mì, ẹ mọ́ jẹ́ pẹ̀lú àṣejẹ ẹran màálù yìí. Ẹ wo ipa àṣírí rẹ ò bò làkó dànù kó kó làkó lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni o, èyí tí mo tún mú wá nù, àṣejẹ àṣírí bíbò ńlá ni, ọgbọ́n àwọn àgbà ni o, lórí ìkànnì àwọn àgbà. Sàbí mo ti ní o sá, kó o padà yín babaláwo, èmi ó padà yín fá, òun yẹn lédùà. Bó ti jẹ́ nù, mo dúpẹ́ bẹ́ẹ̀ tí ń fọkàn bá mi lọ o. Iná ò ní tánwó yín o, àgbà náà ò ní tánwó yín. Èmi ni o, Olúdáre Àrẹ̀mú, ọmọ wa tán pèlè eégún létí ń lọ ẹlẹ́rẹ́ àdùbí like father like son. Èmi ni òòṣà ńlá yín rèé tí ń gbélé tí ń fọhùn ẹlẹ́rìn, ẹ padà yìn mí. Gbogbo ẹ tẹ́ ń pè mí tẹ́ ń dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Kódà àwọn èèyàn ń pè wá láti Cameroon, wọ́n ń pè wá láti Kaduna, wọ́n ń pè wá lọ́tún lọ́sì ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Iná ò ní tánwó yín. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń bá mi lọ.